ìran balóládé àwọn ìjòyè ló ní ìlẹ̀kẹ̀ ọrùn fún àṣà tó yọrantí àti ètò tó ń kọ́ni lọ́gbọ́n lóríṣiríṣi. Ẹ máa wo tẹlifíṣàn ọmọ Yorùbá Àtàtà Óyá TV, ẹ máa bá wa ká lọ. Ẹ kú dédé ìwòyí o ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa lórí ètò yín ètò wa Yorùbá Dùn Ká lórí tẹlifíṣàn ọmọ Yorùbá Àtàtà. Afọláṣayọ̀ lórúkọ mi, Ògúnmọ́dé ní baba tó bí mi lọ́mọ. Ìwé táwọn akàlẹ́ nìwọ ní Ikú Ẹwà, ètò alátọwọ́ ògbóǹtarìgì òǹkọ̀wé yìí ètí ń ṣe ọ̀kan láwọn ìwọlé, ẹ máa bá wa ká lọ. Ẹni wáyà pàdé ẹni wọkọ̀, ọlọ́mọ ló láyé bàbá lókè fún wa lọ́mọ o, ọlọ́mọ ló láyé bàbá lókè fún wa lọ́mọ o, bí yẹn lẹ́gbẹ̀rún àpò bí ò bímọ ó dègbé o, ọlọ́mọ ló láyé. Ìbí wọn sọ pé èsúrú kì í yàgò, Olódùmarè jọ̀wọ́ fún wa lọ́mọ tèmi kí n rí gbẹ́jọ́. Báyìí ni Ẹwà Apáráọlá ṣe máa ń sọ ní gbogbo ìgbà, olórin méjì ju bí Olódùmarè ṣe máa fún lọ́mọ lọ. Ní òkúkú lè dá a lẹ́bi, ibi abádé sí làwò, kí ni ká ti gbọ́ pé obìnrin wọlé ọkọ fún odi ọdún 11 tí kò rọ́mọ bí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àsèjẹ, àìmọye àgbo láti ọ̀dọ̀ babaláwo, ṣùgbọ́n tí kò sí èsì rere láti di gbogbo rẹ̀. Ẹwà Apáráọlá jẹ́ ẹnìkan tí kò fi gbogbo ìgbà èwe rẹ̀ ṣe ìṣekúṣe títí di ìgbà tí bàbá àti ìyá rẹ̀ fi kú, tí kò lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ mọ́. Kò mọ ọkùnrin àfìgbà tí ó bẹ̀rẹ̀ sí ń tajà ní ọjà ìgbàlódé Ògbómọ̀ṣọ́. Àsìkò yìí lòun àti ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi pàdé, tí ọ̀rọ̀ ìfẹ́ wọn sì wọ̀. Ẹwà Apáráọlá fi gbogbo ara wu ni, kò sí ọmọkùnrin tó lè pàdé Ẹwà Apáráọlá tí kò ní fẹ́ kí ó jẹ́ ìyàwó òun. Ó pọ́n fẹ́rẹ́fẹ́ bí ọ̀lẹ̀ àwẹ̀, ó dára bí èlò ìlẹ̀kẹ̀, eyín ẹnu Ẹwà Apáráọlá funfun pin bí eegbọn òwú, ó ga jù bẹ́ẹ̀ ni kò kúrú jù. Ká má parọ́, Ẹwà Apáráọlá dára, ẹ̀gàn ló kù. Èyí ni ó wọ Fẹ́mi lójú bí ó ti rí Ẹwà Apáráọlá. Ṣé ojú kò ní rí iná ẹwà kó má pa á? Bí ó tilẹ̀ jẹ́ òótọ́ ni ohun tí Fẹ́mi fẹ́ rà, òótọ́ sì níbi tí wọ́n ti ń ta ṣùgbọ́n ohun tí ń dùn ni ló pọ̀ lọ́rọ̀ ẹni. Fẹ́mi kò mọ ìgbà tó ya iwájú Ẹwà Apáráọlá tó bẹ̀rẹ̀ sí ní kówó lérí ohun tí kò lérò láti rà. Ẹwà Apáráọlá ní ohun tí ẹ bá fẹ́ rà ní kí ẹ rà, kẹ́ ẹ yé ọwọ́ ọjà bí obìnrin, tí yín pàápàá gan ju tobìnrin lọ. Àbájọ tí ẹ kò fi kówó fún màdámù kí wọ́n wá sọ́jà. Kí ni Ẹwà Apáráọlá gbẹ́nu lé yìí sí? Ni Fẹ́mi yára dáhùn pé, ẹ má kó bá mi, màmá, mi ò tíì níyàwó. Ẹwà Apáráọlá yára dáhùn pé, alákòóbá ni yín, ọmọdé ni mí, ẹ má pè mí ní màmá. Inú Fẹ́mi dùn dé ìdodo. A jẹ́ wípé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, ẹni wáyà pàdé ẹni wọkọ̀. Fẹ́mi ó ṣe méní ṣe méjì, ó bẹ̀rẹ̀ sí fi èrò ọkàn rẹ̀ hàn sí Ẹwà Apáráọlá. Gbogbo ìgbà ló wá di kí Fẹ́mi máa wá ra nǹkan lọ́dọ̀ oníbàárà rẹ̀. Báyìí ni eré ìfẹ́ wọn ṣe bẹ̀rẹ̀, àfi ìgbà tí a gbọ́ wípé wọ́n dá ọjọ́ ìgbéyàwó wọn sọ́nà. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo àwọn tí wọ́n jọ ń tajà pé àṣé ohun tí Fẹ́mi wá ń rà yàtọ̀ sí ọjà. Ṣùgbọ́n kò jẹ́ ìyàlẹ́nu fún Ìyá Adé, nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá ni Ẹwà Apáráọlá fi ń tó Ìyá Adé létí. Ìyá Adé jẹ́ ẹnìkan tí Ẹwà Apáráọlá gbẹ́kẹ̀lé púpọ̀. Kò sí ohun tó fẹ́ ṣe tí Ìyá Adé kò ní mọ̀ sí. Ṣé bí bàbá bá kú, bàbá ní kú. Lóòótọ́ ni Ẹwà Apáráọlá kò ní ìyá láyé mọ́. Ipa tí Ìyá Adé ń kó nígbèésí ayé Ẹwà Apáráọlá kò ní kéré mi. Kò ní burúburú kó má ku ẹnìkan mọ́ ni. Ẹni tí yóò kù ni a kò mọ̀. Nígbà tí Ẹwà Apáráọlá bẹ̀rẹ̀ àìsàn kó tó di ìgbà tó kú, Ìyá Adé dúró gbọin-gbọin ti Ìyá Adé tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn fi ń rò pé ẹbí ni àwọn méjèèjì. Àjùmọ̀bí kò kan tàánú, ṣé ẹni orí bá rán sí ni ní ṣe ni lóore. Nínú gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ wọléwọ̀de lásìkò náà, Ìyá Adé nìkan ló ṣe ọ̀rẹ́ ìmùlẹ̀ bíi ti ẹyẹlé. Gbogbo ohun tí ọ̀rẹ́ lè ṣe láti fi ran ọ̀rẹ́ lọ́wọ́ lásìkò ìpọ́njú ló ṣe fún ìyá Ẹwà Apáráọlá. Bí ó ṣe ń lọ sí ilé babaláwo, ń lọ sọ́dọ̀ aláàfáà àti wòlíì kí ara ọ̀rẹ́ rẹ̀ lè yá. Ọjọ́ kan tilẹ̀ wà tí Ìyá Adé bá wàhálà ọ̀rẹ́ rẹ̀ lọ sí ilé babaláwo tí ó lérò pé òun yóò tètè dé ilé, ṣùgbọ́n tí ilẹ̀ ṣú lọ́jọ́ yìí. Ó fẹ́ẹ̀ dìjà láàrin òun àti ọkọ rẹ̀. Tí kò bá sí ọgbọ́n inú àti ìwà ìtẹríba tí Ìyá Adé lò lọ́jọ́ burúkú yìí, ohun tí à ń wí kọ́ là bá máa wí. Àṣé òtítọ́ lọ̀rọ̀ tó ní, bí obìnrin bá dára tí kò ní ìwà, asán ló jẹ́. Olódùmarè bá wọn yanjú ọ̀rọ̀ òun náà ní
pẹ̀lẹ́tùbà. Ikú ò dọjọ́, àrùn ò dóṣù. Pẹ̀lú gbogbo akitiyan ìyá Adé lórí ọ̀rẹ́ rẹ̀, ikú pàpà mú ẹni rere lọ. Ìyá Ẹwà Apáyọlá jẹ́ Olódùmarè nípè, ó sun oorun ìkẹyìn. Ohun tó ṣeni láàánú ni wípé ìyá Adé ṣẹ̀ṣẹ̀ gba omi àdúrà wá lọ́wọ́ wòlíì kan, tí wòlíì yìí fi dá ìyá Adé lójú pé lágbára Olódùmarè tí omi yìí bá fi lè kan ọ̀rẹ́ rẹ̀ lẹ́nu, kò sí ni ó máa yẹ àìsàn náà. Ìgbà tí ìyá Adé yóò fi dé ilé, ẹnu igbe ló bá àwọn ènìyàn tí gbogbo wọn ṣomi lójú bí tòótọ́. Kò mọ ohun tí ó lè ṣẹlẹ̀ mọ́, kò mọ ohun tó ṣẹlẹ̀ mọ́, kò mọ ìgbà tí ìgò omi jábọ́ lọ́wọ́ rẹ̀. Olódùmarè ni kò jẹ́ kí ìgò náà gún lẹ́sẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe òkú tán ni ìyá Adé ṣèlérí pé òun yóò sapá gẹ́gẹ́ bí ìyá fún Ẹwà Apáyọlá. Kódà òun ló gbé gbogbo bùkátà lórí bí Ẹwà Apáyọlá ṣe lọ sí ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì. Nígbà tí kò sí agbára fún un mọ́, ló kọ́ Ẹwà Apáyọlá bí wọ́n ṣe ń rà ọjà tí wọ́n sì ń tà. Àjẹmọ́júbà àti níṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀ṣẹ́fúnpalú tí wọ́n ń tà ní ìlú Ojú-Ẹní-Màlà. Ìdí nìyí tó fi jẹ́ pé kò sí ohun tí Ẹwà Apáyọlá fẹ́ tí kò ní fi tó ìyá Adé létí. Kódà bí ó bá fi ọ̀rọ̀ mìíràn lọ bàbá rẹ̀ yóò ní àfi kó fi tó ìyá Adé létí. Kì í ṣe wípé bàbá Ẹwà Apáyọlá kò fẹ́ ṣe, ṣùgbọ́n ó pẹ̀lú àwọn tí ìjọba dá dúró lẹ́nu iṣẹ́ nígbà tí ìjọba sọ ilé iṣẹ́ rẹ̀ di ti aládàáni. Àsìkò yìí gan ni àìsàn ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí wọ́n gbà tí kò tíì tẹ̀ wọ́n lọ́wọ́. Àjẹ́ òkúkúlísọ̀ àpò kánùkù, onísọ̀ bòjí, owó tí ń sọ àgbà dèwe, òun náà ló ń sọ èwe dàgbà. Ó ní bí òun kò bá sí nílé, kẹ́nikẹ́ni má ṣe dábàá nǹkan kan lẹ́yìn òun. Ìdí rèé tí agbára bàbá Ẹwà Apáyọlá kò fi pọ̀ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ibi tí ó mọ̀ ló sáré dé pé kíyàwó òun má kú. Ṣùgbọ́n ọlọ́jọ́ yàtọ̀ sí àmọ̀dì. Kó tó di bí oṣù mẹ́fà tí ìyá Adé jẹ́ Olódùmarè nípè ni bàbá Ẹwà Apáyọlá kà nínú ìwé ìròyìn kan pé ààyè iṣẹ́ ṣí sílẹ̀ ní ibiṣẹ́ àwọn òyìnbó kan ni bàbá Ẹwà Apáyọlá fi lórí ibẹ̀. Àní mọ̀ jù báyìí lọ lónìí. Ẹ máa bá wa tẹ̀síwájú lọ́jọ́ mi. Ẹ má gbàgbé orúkọ mi, Afọláṣayọ̀ Ògúnmọ́dẹdé, lórí ètò yín ètò wa Ọmọ Yorùbá Dùn Ká lórí tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà. Ó dàbọ̀. Ẹbí ní sẹ́rí wá rẹ̀ ọ́ níbi tẹ̀ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo fólú. Nínú ìrìnkèrindò mi láyé, ìwọ ló bá mi ṣe àlùbáríkà tó wá mi rí. Èmi kọ́ iṣẹ́ Ọlọ́run ni. Ewu gbogbo tí mo là kọjá, ìmọ̀ ìṣàgbára mi.